Kilebe Makama Makama C O N Kabisi Kabisi o Olo mo sa ba wa duro ti won Amen Ah agbala won na ni awayi Allah Eyi joye wa wi pe Baba wa oba eni Olorun ni ogbo eni oba ti le ni ki t'Olorun won ma se ninu afihun won ni imam won se ni mubazir Olorun ki o ma sa ba wa salikun ola won amen ko je won lo ayi na pe amen ataye se n se adua fun won ala han baba la gege wi pe adama allah hayatahu amen wa dawlatahu amen Ya Allah awaki awon agbalagba ni kale awon alfa wa agba baba wa imam wa agba fun gugu kuta awon da baba wa chief imam koro masaji ki ari npe amen dun ni imam wa imam ti awa wa je yi kene kun tun wa nu ma ta edukun yun ere baba wi be awon agba dun ni ko ma ise imama gbogbo se teyan se laye ko to ise imam amọ la pe won avalu mima won avalu islam ni nigeria o ti mo si so ton ba tun fi value pe ojo ti won ko gbo mi nira a christian en bembe ati muslimi awon mejeji na ni won jo gbe nigeria le ni owo awon to won ja fun ola won awon afa ajo na ja fun ni Omo lo fa to mi ja se pe joba o fi yasi awa. To baba ye pe joba ba yasi yan ni. Moto to ba nda tin jade latest lo ye ka won imam o ma lo. Koro mo sa ba wa do tin. Amen. Baba wa e ma da kon wa fa wa ro ile lakun. E sun mo ya yin tori asiko mi. Baba mo ba ziru agba. Olo mo sa ji ki ari yin pe. Baba wa mufti awon na nbe legbe won aki baba wa mubaziru oba ti aba ti won soro olo mo sa ba wa pan yin amen baba wa turari albaraka se turari na suku die ti awa na ogba lo olo mo ja ri yin pe baba wa eketa imam baba wa eketa imam olo mo ba wa kun yin amen baba wa turari albaraka agba Amen. Ugbe alfa wa patala ki aki afa wa raid afa wa Abdullah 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 Bari e pe won lo ko kan Naki Olorun baba saliku dada yin Amen. Ola baba laji agba te mu mi lara won. Ere ju kule. Awa ki gugu e jama. Nekale aki awon ma yawa awon ma yawa lorugo ya ni'matullah abegbe eri nkan baun alajiwa tajudi akiwa ajiwa abdul latif ajiwa abdul rahman ajawa sariba aja sariba na koyi alajiwa ajiwa muti'ullah aji abdul wasi abi gbogbo yin mo ki wi pe ku ara bela ku ya ya wa ni'matullah awa aye khulikna lil hayati wa lil mamat nkan meji lọlọrun tori e wa da wa pe a ma bo waye o ni awa se mi nbe ka lo isemi fun muda adede igba ta ba lo nbe wa lil mamat o si da ki a pada tun ku wa min adaini kullu al hadizat láàrin ká máa sẹ̀mí àti ká kú láyé lẹni tí ó kọ́ lé ọkọ ẹni tí ó ra mọ́tò ọ̀rà ẹni tí ó bí máa ó bí ẹni tí ó wà nípò ó wà nípò bá sì máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu woman yulad bóyá ṣáú kí lọ́kọrin yìí àbí nǹkan woman yulad ẹni a bá ti bí sẹ́rílẹ̀ ayé tọ́ba yẹ ké tọ́wọ́ ayé yáìf kọ́dà tó bá dákẹ́ padà tó ti ké o ti sẹ̀mí hayatu tọ́lọ̀ nítorí ẹ̀dá o ti lò ó gúngùn ó lè gùn ó lè kúrú
ki ene ko ba wa yoju sa won ti won be leyin wa be ne dakun e be won ni o e ma la gidi o bi ayin ti wa yin ko tele kan daru ene aba ti wa bi be yaish yo ma se me ba won na wayamut emi o si jade ku lara re pada ka allamu yamurra khayaluhu fil kainat yo wa da bi gba ti o lo aye ri ya ni mata ni se oun ti faili ti e ti ku laye yayi faili e ti bosal kiyama oun ni emeri gege bi waasi tori ki asiko ma ba po aye ta wa yi e pada lo nu alquran won gbe aye kale odidi alquran awon afa awon ti won ma nipa al bahsu al-amik kajidu nipa research won wa lo be won wa lo si onda mujisa alquran al-ijasu li'adadi inta alquran bi ju gbogbo iwe to saaju e lo ohun ni wipe alquran oluwa set ye o fi code aye ni alquran l'olorun fi code aye ohun lo si fi code al-qiyama ta ba wonu alquran na gbogbo bi to l'ohun ti dako aduniya aye inu alquran la to kedele 115 ina l'olorun dako aye 115 ibi to l'ohun ti wa dako orun 115 na ni so bakan na l'awon mejeji láwọn afa àwọn awo wípé ọ̀dà nínú méjèèjì yìí a rí wípé wọ́n wà yìí kú ọ̀ pẹ̀lú kọ́lọ̀ wọn dákọ̀ wọn tí a máa fọ́ tó bá dákọ̀ ẹ̀kan ní 110 tó dákọ̀ ọ̀kan ní 115 a máa wípé èyí tó dákọ̀ ní 115 ń ságbà 110 ọwọ́ jẹ́ pé bákan náà ni àwọn méjì wọn jẹ́ yìí kú ọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wò wípé ọ̀dà ẹ̀jẹ̀ wá àgbà ta lọ́lọ́run gbógo fún ta lọ́lọ́run gbọ́lá fún nínú àwọn méjèèjì wọ́n á lọ bí àyà tí ń sọ pé wa malahayatu duniya illa mata'ul ghururi wa malahayatu duniya illa mata'ul ghururi a'udhu minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa malahayatu duniya illa mata'ul ghururi illa mata'ul ghururi isame tan je ni awon aba ni ngbo olodun ti fi tan je royin re ni e jaranki ti e die awon jaranki aye aji wa abdurrahman ani e bo sodo al qiyama igba won de bi won wa borun ti royin al qiyama wa pe wa darul akhirah khayrun lilladhina yattaquna fala takhirun ad-darul akhiratu sifa wa mawsu ad-darul akhiratu khayrun lilladhina yattaquna ìgbà tó dọ̀dọ̀ ayé tó jára ń kiri wípé mara aya tó dunuya ayé ọ̀jẹ̀ nkẹ̀kẹ̀ ìlàmàtà olùkúrò ìtànjẹ ni tó bá pọ́n ọ láàárọ̀ òun náà ni ọ̀la ọmọlẹ̀ lọ́sàn-án báyìí bá ń gbé ọ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ tí inú rẹ̀ ń lò tó ń kálukú ń tẹ̀lé ọ tó bá ti là ọmọlẹ̀ àwọn tí wọ́n tẹ̀lé ọ̀hún sì padà rẹ̀ kan náà. ìwọ̀n kan wá sí ayé lánàá wọn lo ìjọba ayé lánàá bàbá wọn bá ta náà ń bẹ nínú sàárè àwọn tí wọn bá wọn bá tà náà lùgbà níjọ wọn ju ọba náà kòtò gbogbo wọn ni wọn padà àwọn tí wọn máa bọba kú ńlẹ yorùbá ń jọ gbogbo wọn náà bọba kú wọn nìsín wọn ni kọkọ kú fún ẹ àwọn ọgọba jẹ ni àwọn ọgọba kú ṣé ìbọba kú tíjọ wọn ọhún sí ni bó ti ẹja sí páìmà kan náà lọsùn adébẹ àmọ àmọ náà ni wọn làwọn gbélé ra àwọn lọwọ wípé lágbájá àjọ mú lérewé àjọ jẹ lérewé
aso ile we were abigini wala ho ma dabura iju awon ba dabura awon jo daburi amane se lon kalu kuni do o da so pura fun re enu pa jo je leri ewe a si mu leri ewe ama to ba papa da so pura baba da so pura fun ayi ita npe ma ta wo lugururu nu ke nkan ma ko ma tele yan ka gba ko se je ko se pada olodun ni ta yo fi dananu الله أما القيامة دار الآخرة إليك الله القيامة خير قول الله رجوني بوبو إليه للذين يتقون فلا تعقلون أما وجوني جوبا بيني تولي يعني بي الذين يتقون أي أبا أي لن كيساجل القيامة وبيني أبا فين يرون له أنت يو أبا تفتين سي baba jasal kiyama ko ni ri na be le jo baba tin lo be ya ba du lohun ni bi ta ba se gogo se re re don ba se nisin be ti ma se nu awon odo yin bi o ti ba awon na ke to ka don to ka le yi oda ogbe leyin won je nkankan iya won ko ni won ma e ti ya won ni na le yin aba nse fun yi tori bi o wa ni inu da mu ni o ebi awa inu da mu ni o won ma bere bere lowo eni odidi ogoji ojo ni won ma fi da mo lenu sare won ma lo won si ma bo won ma lo won si ma bo bi o ba wa pass talki amo fi de bi o se ma wa nu ni ranu abi yi do ba pass la nabi fi ku o fi lo bi sare kan anabi wa se kuna tani baki la nabi wa so ba wa sahaba wi pe istaghfiru li akhikum o ma ya yin to sun yi ta tele yi e ma ti ku o mbi sare re e toro aforiji fun na wazalula utasibita e ti so fọlọ npe ko fi ese re rin le atenu re ba inna ul ana yusalu tora won ti o bere ti de o arabi han ri won ira awon malaika mejeji mun karo ati nakiri ama awon sahabi ori arabi ni won ti de ba se da yepe bo ni awon afa awon se informi toro ji fi mi ma do mi toro ma ene kan se nbe lowo mi nje eta inu awon afa oni wa nfa ni ọlọrun gbé òkú kalẹ làwọn kan ní kẹ tó da yẹpẹ bó lẹsẹ tẹlikínu àwọn kan ní bá a bá da yẹpẹ bó tán láàsó ṣe tẹlikínu bàbá wa táyé ṣe òun ni káwọn mú mọléwo ló mú ẹni ọ bẹrẹ ẹwẹ látẹrí àtẹni ọ bẹrẹ ẹ láti ilẹ ibo làwọn méjì ọ pàdé ẹsí ẹni ọ bẹrẹ tí ọ wẹ ọkọ ọ fọ ẹsẹ ńgbọ ọ fẹsẹ tán ló tó fọ eri àtẹni ọ kọ fọ eri kó tó fọ ẹsẹ mo ní bẹ́ẹ̀ bá ṣe kúta gan-an òun làdí ìṣíwí wọ́n á ṣe kúta lànàbí ní zalulahu atẹ̀síbíta ẹgbẹ́ lọ́hùn kọ́ lọ́hùn ó jẹ́ kí tẹ̀lìkínú tá nàbí ní kún ó ṣe ọ̀dà méjì ló pín sí àkọ́kọ́ bó kú bá fẹ́ kú wá tù lẹ̀ ẹ̀tẹ̀dọ́ àsìkò tí ẹ̀mí múra tí ó bọ́ lára rẹ̀ gbogbo ntọ́ máa nu kéwù àti kẹ́límà láìláì àti ń wí gbogbo ọ̀ sá lọ ẹ̀yin lẹ́wà jòkó tí ẹ̀yin tẹ́ jòkó tí lẹ́màá ṣe láìláì ìlàlá ẹ̀ máa ṣe àṣìkáàbù ẹ̀ máa ṣe àṣìkáàbù ibi tẹ́ ẹ̀ bá ti ń ṣeun yọkàn rántílẹ̀ kan náà ń rọ̀bà yọba wí ní òfin jásí pé aràn lọ́wọ́ kó lè wí kẹ́límà ṣáàdà yẹ gbẹ̀ tọ́ba ti wá lè rí wí délẹ̀ ntọ́ba fi mú yàn ọ̀dà jẹ́ǹgbé táyẹ́yẹ́ fún ọ ẹni tí ń bọ òòsà ń bọ sango ń bọ ya ń bọ ọbẹ kú ẹni wọn jòkó tí àwọn tán jòkó tí wọn máa ń ṣe láìláha ìlàlá ò lẹyìn rẹ ntọ́ba yẹn fi rí kẹ́lìmà ọ̀hún wí já tó sì fi muhammadu rasulu láyé wu tọ́ba yẹn wí tọ́ba yẹn wí já tẹ̀lé báyìí bọ́ wọ́n wà lìjẹ́ náà ẹ kó tì mí pé mi mọ sọ bẹ́ẹ̀ tọ́ba yẹn lè rí wí bí la ilaha illallah muhammadu rasulullah tọ́ba yẹn fi lè rí wí yọ wà lìjẹ́ náà kọ́dà yẹ kírun sí la kò sì kírun láyé sango lẹ́ni ń bọ èyí tó fi wí bẹ́ẹ̀ ẹni tọ́lọ̀ wọn bá ní fún lálejẹ́ náà bẹ́ẹ̀ bá wí lẹ́gbẹ̀rún kò ní rí wí irú ẹ̀ lọ́sẹ̀ rẹ̀ sí firaun náà ìjọ tí firaun náà débi odò tó fẹ́ tẹ̀rì tí musa kọjá tí firaun náà débi odò tó dùn fẹ́ gbé mi tó kù díẹ̀ tó kù bí ọrùn ọ̀ fẹ́ skóòpù ọlọ́ọ̀ ọ̀ fẹ́ pẹ̀lú ilaha illallah
Musa Rasulullah. Sẹ́yìn gbà tó fẹ́ wí àwọn àfáà ní tí Fìràwúnà bá eré wí jálẹ̀ gbogbo ohun tó ṣe láyé tó lóun lọ́lọ́run tó bá ná gbogbo nǹkan láyé òun ó ti gé ní àlejò ń nà mọ́ lọ́run lọ́wọ́. Ọlọ́run wọn lẹ́yìn màláìka ẹ fún ẹ gbá ẹnu rẹ̀ ẹ gbá lẹ́nu. Ó ti fẹ́ wí lá ìlàhà ó ti wí lá ìlàhà ilá ló kù tí ó wù ọlọ́run ní ẹ gbá lẹ́nu. Ọkàn ni lá ìlàhà ilá lẹ̀rí àmàna ti bì yí. Bí ó ti fẹ́ ìdí náà. Ẹ gbọ́. La ilaha kò sọ́ba kan ilá lẹ̀sí àbí òyì tó jẹ pé àwọn bàní ìsìráyìlá gbàgbọ́ a ó ti dàrú báwọn bóyá ó sá ni bóyá eégún ni bóyá tàǹgó ni ó dàrú ọlọ́run ní ọba dàlùkì àmà tó bá fẹ́ pé òun wí láyé lápá èmi kọ́ ọdá kọ̀ kò sí aláwù mẹ́ aláwù náà la sì léde mẹ́. Naam kí n má tẹ́ ń bẹ̀ wàlọ́ọ̀hì láwọn aṣọ́lùbà ta mílí òun yìí dáhùn ọba èmi ẹ mábọ̀ mọ́tàlá ziza ń fi àbí kúlí lásì ìzàtí mọ́tàlá ìmá fi àbí sukina kọsùn yìí láyé àtàrí ilé hàmù tó láyé àti hìn aláwàlá tẹ̀rí dùlẹ̀ hùmọ́ mọ́ bí sọ̀dìrì yìí mọ́ka nàta líka kúlù fi àyà fi àbí àwọ̀lẹ̀ láyé láti fi. Wàlọ́ì abá àti mọ̀kọ́lá ń kúra láwọn àṣàlùbàdá ọmọ èèyàn tó bá sẹ̀mí láyé fí ìhùnmú rí i inú sẹ̀mí ayé rẹ̀ tó lò àwa ka ọdún kan ọdún méjì rẹ̀ àwa rí kó lo ẹgbẹ̀rún kan. Alẹ́fẹ́ mi náà yà àwa mi. Ó lo ẹgbẹ̀rún kan ọdún. Máàlíkò àmúrí yìí. Máàlíkò àmúrí yìí kò wá dẹ́nì kò dọ́dọ̀ ẹnìkan tọrọ pé ẹ fún mi jẹ. Ọlọ́run kẹ ọlọ́lá olówó oní gbogbo nǹkan ó ló sẹ̀mí tọ́ rọrùn ẹgbẹ̀rún ọdún ó sì lù ọrùn. Àlùfẹ́ mi náà yà àwọ̀ mi màálùkù àmúrí mọ́tàlá sì sàn. Mọ́tàlá sì sàn ìwọ ń gbẹ́dùn láyé. Fi hábì kó lilẹ̀ sí ìzàtì. Gbogbo ohun tí èèyàn bí ló sẹ̀mí ayé òun ló ní ó ní mọ́tò. Mọ́tàlá sì sàn. Gbogbo nǹkan yín ń fò lókè ni kò fún lẹ̀ mọ́. Mọ́tàlá sì sàn. Bọ́bá tún yá àtọ́hún tún kọ́lé sí rí omi. Mọ́tàlá sì sàn. Ẹ̀rìn gan ẹ̀rù tún bá bí àwọn ẹja ọba ti ẹ̀dá òun àti ilé wọ́n gbé wọn lọ. Ó ti jẹ́ gbádùn eré ilẹ̀ ẹlẹ̀ tán ó tún fẹ́ gba atẹ́gùn torí omi ó sì ti jẹ tòkè bẹ́ẹ̀. Mọ́tàlá sì sàn fi ìwọ̀n gbádùn lílẹ̀ sí ìsàtì. Mo kọ́ tí yẹn fi gbádùn láyé ní rí. Mọ́tàlá ìmọ̀. Ìwọ̀n ń lo ọlá ń bẹ nú ọlá. Mọ́tàlá ìmọ̀. Ọlọ́run lọ́mọ iye àwọn tí ń gá ìdí rẹ̀. Mọ́tàlá ìmọ̀. Yóò bá sùn àwọn àkàní ògbó ti. Mọ́tàlá ìmọ̀. Bọ́lá àwọn fẹ́ rò wípé ọ̀tá tún lè di ìrà. Ìrà tó bá fẹ́ wọmú rẹ̀ wọ́n tún yin wọ́n tún wọ́n lè yin ìrà ń bá báyé bá gbà wọ́n. Mọ́tàlá ìmọ̀. Bí bá ń bẹ ládọ́ ìyàwó rẹ̀ wọ́n tún dé lẹ́nu ọ̀nà. Mọ́tàlá ìmọ̀. Gbogbo ariwo tí ìyàwó ń pa ni wọ́n máa gbọ́ sétí wọ́n ò sì gbọ́dọ̀ gbé. Mọ́tàlá ìmọ̀. Bọ́bá wọ tọ́lẹ́tì wọ́n do lẹ́nu rẹ̀. Mọ́tàlá ìmọ̀. Gbogbo mi ti ń bá ń lọ pẹ̀lú security ni. Fi gbádùn nù ọ lábẹ́. Fi ha bisu kíni kọ siri hin. Bisu kí èwo ni jẹ́ àjò. Fi ha bisu kíni kọ siri hin. Èwo ni jẹ́ o. Mọ́tàlá ìmọ̀. Fi ha bisu kíni kọ siri hin. Tó wí ẹ̀yìn ni wí fún ọ, ó yà wí. Tó wí sẹ́. Mọ́tàlá ìmọ̀. Bisu kíni kọ siri hin. Ìwọ wuyi káwọ wẹ yóò rí wí. Mọ́tàlá ìmọ̀. Fi ha bisu kíni kọ siri hin. Ẹ méjì ẹwù nǹkan àtàwùrẹ̀ náà lòun náà ń pè ní àtàwùrẹ̀. Mọ́tàlá ìmọ̀. Fi ha bisu kíni kọ siri hin. Mọ́tàlá ìmọ̀. Fi ha bisu kíni kọ siri hin. Sukuna. Mọ́tàlá ìmọ̀. Fi ha bisu kíni kọ siri hin. Mọ́tàlá ìmọ̀. Bisu kíni kọ siri hin. Gbogbo ilé tó ga tó ga tó ga lifti ní fi gun ibi tí ó lọ lè sùn lifti ní ọba lọ
baba dun bo wa yo tun gba lift wa won ti ko je ni tin go step ko to lo soke olorun ava ni e wo gbadun aye bi ti gbadun bo wa la ya tari ile ham la ya tari ile ham bo bon ti fi lo 1000 years yi ibanu je ojo kan o sin nu re yi dunun ni gugu la ya tari ile ham ibanu je lara oma ko lara yawo ko lara ebi la ya tari ile ham bo bon to fi lo 1000 yi dunun le lo gugu la ya tari ile ham bo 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 la hayati ogun to fi lo aye na ko si ba lo je nbe kala aba ni bo ti rinu wala turidul humum bi qadrihi la taridu al humum bisadrihi bi kini bisadrihi ibanu je owonu gba ya re ri gbogbo e ba la ya re idunun ni bembe ibanu je kinkini owonu gba ya re o si lo 1000 years laye la ilaha illallah aba ni bo ti lo ye ما كان ذلك أي عبد الرحمن كله وعلى مبكى ما تقول لي إيه أما سيركاني وللي في قبولي أما أني بقبو تلون وتيو سيبا نجي أجوكا ما كان ذلك والله العظيم ونجوكا تيو سنو زاري ibogbo idunmu egberun odun ni aba oni rati re malaye omo ojo kan pere awalu layla gbogbo awon afa ni won sare awalu layla fil khabur wasa anna muhammad zari awon afa sare orun akoko sun ojo sare ta ko gbeyan sibe orun ti o sun majuma ojo keji ni n to ba pade nbe ni o ma je talki awon obile o ba je pe iya lo ba pade ko se ni ti o gba le ma to ba je pe ke lo ba pade ko se ni ti o da iya wa ma ma kana dalika kulluhu fi ayfifi kullu man alayha fani ويبقى وجه ربك ذي الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان كل من عليها فان إما بيت وقال يا واسي سنو ويبقى وجه ربك ذي الجلال والإكرام فبأي آلاء ربكما كل من علي فاني كل من علي فاني ادي اغبدا كل من علي فاني ابي ولدا كل من علي فاني عبد الكريم ادي زاتي وا اورا كل من علي فاني محمد الاول وما لا دين تي وان لورين اورا كل من علي فاني اباشا ثاني اباشا او سي بوبو اباشا باشا اورا كل من علي فاني ade di buda kullu man alayha fani baba zara gida kullu man alayha fani eh wa yabqa wajhu rabbika zil jalali wal ikram ya radua oda kullu man alayha fani lawan lati nwo murida lada kullu man alayha fani abu yozi abat makoli awada kullu man alayha fani gbogbo awon ti won leba le kana won agbara aye nbe lowo won won jule man alayha fani awon ta gbara olohun wa nbe lowo won awon na jule man alayha fani se adamada man alayha fani gbogbo laruba wa gba wi pe ah afani se ka adama tohun ti be o ju ma le olo man alayha fani baba sheu kamali ko yen won ku baba sheu kamal to ja si wi pe o ni yi oro ti won ma so lojuma awon yo soro ja baba ji soro ja wi o ni yi oro ti won so lojuma won ge se ti ara won le ri oro ni pele pele won ji so oluwa wa jo ja ri en ti won ba si wi o se won ni sadua pupo awa ni se ba ri en sadua fun aduwa gba ko se ni ta ni sadua fun awon ge se ti gbolohun ti won so tohun ti be won da le won lo mala ale se o zazi lila mane ale afani na kibu la jara bida mane ale afani aba nda zala ti yamu la ya omeni ni wan pa banda oun ni o so fun nkan pe se lo ni oni ni ko ko bo be de na da ko pa ro dola ko se ni dola oun ti be won da gugu ele mane ale afani kumburi garaju kullu mane ale afani aba o ma hiya aba ya ma kullu mane ale afani aba alaga aba o ma alaga mbada
Kullu man alayha fani. Wo ba ti won ti lo be Sheikh Yahya Murtada, won wa si agbaye da. Man alayha fani. Baba lagbajida. Man alayha fani. Baba agbargido mada. Man alayha fani. Agbara Olorun ni nbe lowo ju won da re. Man alayha fani. Awon ju won ni agbara. Anda iluru anda yeru. Anini onda. Mane ale avani. Oye nusi. Paru enjo na don kaluku ma za fun. O na ri ku oberi. Mane ale avani. E o don ni e don wa npe won. Pa pa be. Mane ale avani. Ah le mo ko ti won daada ni ngbo je kona ti won ni oda. Mane ale avani. Awon ti won ni orin ti won fi da aye lara aya njo na awon da. E zakada. Yusuf wala tun jida. Mane ale ya. Aruna sola da. Mane ale ya fani. Eh baba mi ligida epo akarada. Mane ale ya. Foya foya muda odo laye da. Mane ale ya fani. Baba ja ibade lohun na tun lo. Mane ale ya fani. Bari sada. Mane ale ya fani. Awon na lo be. Gbogbo awon ton se to aye na nu ta bi npe aye dun aye dun won lo aye o si kan. E don dun lo na ni o titi ti o fi dijo ti o ni dun ma. Kullu man alayha fani. Bi gbogbo e ba wa ta. Bika. Olorun oba re nikan na lo wa zeku. Olorun oba ba ni wa le ikra. Aya je nso kale. Ijo to ba ti ya. Aye ta wa yi. Gbogbo o pare ti o ni kun kankan ma. Ko ni sigi ma. Ko ni sile ma ko ni se ni jo bi be ma. Olorun le malaika elebu re. E pa gbogbo won re. Ti gbogbo wa ku tan awon hamalatul arshi tan gbele arashi lo awon mejo ni won olohun leyin eyin ko kile nse eyin eku awon kurubi yun eyin eku gbogbo awon malaika ni o wa ku yo wa ka awon mere wa yabqa jibril wa mikail yo wa ki jibril wa ti mikail wa israfil ati israfil israfil ohun lo olohun ni o so pe eku ohun lo lu ahan olohun ngbe gbogbo yen ku ohun lo wiwe o wa malakul maut alayhi musallam yo wa ku malaika ti malaika ku tin je oga won yaqulu li jabbaru jalla jalalu ola oba ni oba wa ni yo wa so fun malaika ku malakul maut wi pe man bakia ta lo se ku ngbo ti pa gbogbo aye re tan ko ka lu ku ti ku ta lo se ku fayaqulu malakul maut malaika wa so pe wo ba mi to ran mi nse gbogbo wa baki ya israfil oku israfil u ke ku nbe be mikail mikail nbe wa jibril aji jibril to ran sa nabi afa nabi won nbe wa abduka daif ateru re ole to ni o ma eru re ole to ni o ma gbe mi yi won nbe khadi anzalila eh khadi anzalila en to ja su wi pe en yeye ni en ti o ja man kankan waju re in scope olorun ni qad salat nusul li asim ma ayana min al ahwal enu to jase ke gogbo iberu ko nkalu ko ku bi gogbo e se ri ohun gan eru re tin be waju re yo olohun ohun gan eru nba ohun gan fa yaqulu la uli jabbar o wa alekyo o wa so pe do oba tani ki na jibril lo le ba jibrilu fa jibrilu hau oni mo ni opa fa ya tani ki na jibril yo wa dodo jibrilu wi pe iwo jibril iwo lo ga gogo malaika ori be ni olohun fi o sayo to da oni be ni oni ko oni be ni to oluwa ni memi re wa fayaji baba ti wule yajidi usajida raki an le o ngba ti o ba dodo re o ba jibrilu to ti feri kale fayakunu da u yo wa so fun wi pe ma agi balaka amma yarudu bika ya miskin iwo tun wa nbi o feri kale ah nkan ti de yo ba gbe ni oge pe ki lo sele olohun ni ntu emi re wa ni ojun kanifa gbogbo awon ara ale ti ku gbogbo ara aye ti ku omo anabi adam ti ku gbogbo ẹranko ti ku ku nkan kan mọ awon mẹrin yìí nìkan wà lóko. Wakadi amẹ́rẹ́ni mọ́lá bí kọ́mùdì rú ika. Ọlọ́run ọba mi náà ló ní mẹ́mi rẹ wa. Fa ìjà sáríkà yẹ́ fún Jibrilu alayhisalam. Bí Jibrilu ti dá tó nu gbogbo màláìka àgbà tó gbọ́rọ̀ ọkú kó wọn ó kú ó sì bu ẹkú. Wayakulu mutadani a ila Allah azza wa jalla. Yo ma so bayi leni ti o ma se pepe nfuru boro n pe he agba ko de wahala de. Ya Allah awu awu ni alayya. Satarat al-maut. Olorun ti mo ma pe ko si ku na ni.
Ilẹ̀ kan tí ó dùn fẹ́ pé kí irúgbìn ọjà dé mẹ́ òjò tó fẹ́ rọ̀ wúlò máa lè gba ẹ̀mí ẹ̀ wá. Fàyàkúùlù lẹ́hùn máa àti bárakà yá mi sì kí irun á máa yà ló odò bìkà. Bọ́bá débẹ̀ yọ wà wípé káyìlú òun ti ń wò wípé tọ̀ ibi tó òun ti sí òjò ní amáwulẹ̀ sí. Màá bá kí Adébáyé Ádámà Viscon. Kò sí àsìkí kan tó máa nábì Ádámà ọjẹ́ má kò sómi má. Wọ́n kọ̀dé hálàkà ló sábà wá àti wọlé àdìkọ́. Àwọn tí ń bẹ sábà àti ilẹ̀ ti lọ. Wàhálà lè ojì bí wọ́n sọ̀rọ̀ àdìkọ́. Àwọn sọ̀rọ̀ àdìkọ́ àwọn tí wọ́n jẹ́ síkírọ́tì ààfin ọlọ́run. Wà àmàlà tó lè àṣù wọlé kùrì sí yìí. Àwọn àtàgbálẹ̀ ara sí lọ́wọ́ àtàwọn àtàgbé àga kùrì sí yìí lọ́wọ́ gbogbo wọn ti kú. Wà ní kúrò bí yóò náà wọ́n sọ̀rọ̀ kùrò bí yóò náà gbogbo wọn ti lọ. Wàkọ́ ni àbára ni wọ́n bí ìfikọ́bù ni olówó yìí kà. Nítorí ọ̀nà wa sọ fún ọ ni pé fòjò lẹ̀ má sí jò má fi ilẹ̀ bí ọ wà nínà. Ẹ̀mí rẹ̀ lọ́lọ́run ni mú wá. Fẹ́yìn ìjàsá ni ká yẹ́bù kí ni ká ìlú. Mikaelu náà tó wá bẹ̀rẹ̀ sí sun ẹkún. Wàyàtà dọ́kẹ́ wa ilà lọ ìtàbá àkọ́kọ́. Òun náà máa wá ṣe pẹ́pẹ́ ń furu sọ́rọ̀ òun wípé. Wàyàtà alu ayọ̀ awin alẹ́ yìí sakurat ni mọ̀. A ní wọn ọlọ́run mọ́sá jẹ́ ọ̀rọ̀ òun náà lọ́rùn. Wàyàtà mú òun mọ́lẹ̀ kùn ní mọ́ ti dọ́. Mọ̀láyíkà kó tó wá pa òun náà mọ́ra. Òun náà bá kulẹ̀ kan náà. Fàyàkúùlù ìjọba jẹ́lá jẹ́lá ló mẹ́ ní bákìyà. Jàmà gbọ́ ká àwọn méjì báwọn. Ọba dọ́dọ̀ ọlọ́run ni mo rí bó ti ṣe ó ṣeun. Àwọn mẹ́rin ló kù lérí lẹ̀. Fàyàkúùlù bọ̀wọ̀ náà yẹ wọ́n ṣe jí ni. Lóní wọn ọba mi. Bákìyà Ìsìrọ̀bìl. Ó ku Ìsìrọ̀bìlù. Wà Abdulka Dọ́yì fún Malakulimọ́. Àtẹrù rẹ ò lẹ màláìkà kù yìí. Fàyàkúùlù ni jẹba àgùtàbá àgùtà. Ọlọ́run ọba àlekè ọlọ́run a sọ pé. Ntọ́lìkì ilà Ìsìrọ̀bìl. Ẹ̀rọ kò gbogbo ẹni tí bá ń bẹ́yìn àyínkọ́ bá ń pariwo kí Allahu Akbar. Allahu Akbar. Bọ́n ọba wí bẹ́ẹ̀ ogbonjọ́ tó ọba lọ pàdé àánú níjọ́ náà. Wọ́n bá ti lè wọ ọpẹ́ tó bá kí mo ṣe pé Allahu Akbar. Allahu Akbar. Àwọn tí wọ́n nífàn lè kaná tọ́lọ́hún bẹ́ẹ̀ ń sẹ́ gbogbo ìgbà àwọn ni wọ́n kù. Báwa ni bá ń lọ lọ Ìsìrọ̀bìlù onímọ̀ ní ọgbẹ́ méjì ẹ̀ náà wa. Ti pa á lásẹ̀ wípé ó ṣe ni màláìkà ó tún lọ bẹ̀. Wà Ìsìrọ̀bìlù mẹ́ta kò ní Àsìmọ̀n. Màláìkà tó sì lágbára tó tóbi dáadáa ní Ìsìrọ̀bìl. Fàyàkúùlù lẹ́hùn máa àbáràkà yá mi sì kí inú á máa yà ló odò bìkà. Yóò ní ìwọ àìwọ Ìsìrọ̀bìlù wọn náà ti gbàgbé ni ọ̀ràn tí máa wí pé ikú ń bọ̀ wá òun àlákùn lè máa wọ́n ti lọ́lọ́run ní kí wọ́n wá gba ẹ̀mí rẹ̀. Kọ̀dìmá wàkọ́ ni àbáwọ̀ ni lọ àwọn òkèkọ́bù ni ró ikẹ̀. Ọlọ́run ọba mi náà ló ní wádọ̀ rẹ kí n gbẹ̀mí rẹ wá. Fàyàkúùlù Ìsìrọ̀bìl. Ìsìrọ̀bìl ọba pé. Sọba àná mẹ́nukọ́ hábẹ́lì ìbáàjẹ́ bí limọ́ọ̀tì. Ìsìrọ̀bìl ọba ni mímọ́ rẹ ọlọ́run ìwọ ọba tọ́já sí wípé bí gbogbo ẹ̀dá ṣe ga pátó ìwọ ló ń fi kú rẹ̀ wọn lápá. Sọba àná mẹ́ dọ́mbẹ́yẹkùn. Lọ́wọ́ a sọ fún pé. Mọ̀wọ́dẹ́ ìyá. Ìwọ ọlọ́run mi. Hákúnni àlàyé sẹ́kọ̀. Ìkorò tí ìyá rí iwọ tí ń bẹ́ ń bi ikú. Bẹ́ẹ̀ni bá bẹ́ bọ́ lára àyàn ọlọ́mọ́sá jọ ọ̀run lọ́rùn. Fàyàdún mú un mẹ́lẹ́kùn ni mọ́ọ̀tì dán mẹ́tẹ̀. Màláìkà kú ọ̀hún àfà òun náà báyìí. Yàtúbí ni olóhùn àhùn. Yọ̀ wá gba ẹ̀mí tiẹ̀ náà. Fàyàmùhùn. Òun àwọn kú. Fàyàmùhùn sẹ́mìà. Yọ̀ wá kú ẹnìkan ṣoṣo. Òun náà ni màláìkà lè máa wò òun nìkan náà wá sẹ́kùn nígbà gbogbo nǹkan bá kú tán. Tọ́lá wá padà lọ sọ́dọ̀ ọlọ́run. Ọlọ́run máa wá sọ fún màláìkà kú wípé ta lẹni ó kù lókè ìyèpẹ̀ láyé ta lẹni ó kù tí ètí kú. Fàyàkùn. Lọ́wọ́ a sọ fọ́lọ́run. Mọ̀wọ́n náà yẹ wọ́n ṣe ń yí di. Ìwọ ọba mi ìwọ ọ̀gá mi. À ń ta àádọ́mọ̀ mímọ́
Wone di kin gbagbe ni oku ni iwo na me ni oku. Ba won kan. O me ni oku. Olorun ni mo ma mo fe wa na obenu aye so ni. Ebi woro pa kukuru lo npa gugu. Woro ko ba. Woro pa ba. Woro pa nabi. Woro pa ya wa ni ma ni ma talai. Ayi be ko wo ko pa nabi Musa. Anabi Isa. Wa ni oku goku. Wa na ko goku e pa ba. Ba won kan ton ja si wi pe Isa npada bo Isa opada bo wa. Wole won ton ni ja leri eyin. Ati Isa npada bo ati opada bo ni o ni sin kankan laye ma. وَأَنْتَ أَعْلَمْ بِمَنْ بَكِيَ. نعم. الله عافيه سيري. يا الله سوف نقول لك أنه موتي بي. يواتوكو غان بمي عراري. وإنساتي وجلالي. الله نمو في إنسامي. مو في بورا مو سي فيبي مو تيتو بورا. لا وذيكن نكا. لا وذيكن. لا وذيكن نكا. ما أذكت عبادي. ما أذكت عبادي. بقونتين فوا ويرو ميتوو. Ni iku bo ti koro to won fe tu won o ma ro ni Allah Allah bo lo won ti ku to fo wo re le won fe ko ma Allah eni o bi ma to ma re dagba pa pa ta so mo do mo oru kan mo fi o ma eni o lo wo ta o ma re o ti dagba ta wa pa ta won ebi jo ko logun e to o ja won mo de be ta won ma ra re ki mo fi o ma eni o da ru ru e bo ti won pa inira to ri ko to ku mo fi o ma ẹni tó déèyàn tí wọn ò jó lò ó pẹ ara níni tó rí kẹmi ó tó gbọ́rọ̀rùn rẹ̀ mo fi ọ̀mà wọn náà wá tọ̀ wò torí wọn lọ ń pa gbogbo wa tọ́ba rírẹ̀. ìtọ́jú pé ilé jẹ́ iná ti wọn náà. ọyá máa lọ àlìjẹ́nà àti iná máa ní gbogbo ẹ̀ káàkiri. wámùtì. tọ́ba ti wá wo àlìjẹ́nà tó wo dáadáa tó wo iná náà bó ti rí wámùtì wọn náà wá kú. àṣẹ ọlọ́run ni látọ̀dọ̀ ọlọ́run fresh direct. Ni malaku lu mauti o fiku ohun ni olohun gbe ase iku gbogbo nkan fun ngba ti o ba wa se nkan ti o pa ohun ma oba to wa ni ohun to ni gbogbo nkan ni o wa pe to wa ku tori jo ti o farabale gbogbo emi ti nbo olohun ki pa wa direct ama olohun ni npa wa indirect akramakumullah ogbo wa huwa al-amir وَمَلَكُ الْمَوْتِ هُوَ الْمَأْمُورُ gbogbo prosesi bi emi o ti ma bo ijo ta ti dayan ti won ti femi si lanu ya re inu a malaika ta fi ti ti nbenu ijo ti won ba bi malaika ti o pa won bi bo ijo na ijo to ba ti wa bi omo awon saye ni malaika won ti ma tele kadiri to ba ye pe yo lo 70 years laye iwa nben kekere iwa nben titi moto wa nbo wa malaika won da moto doko ni joba torí malaika yẹ gbọdọ máa sọ ẹmí ò gbọdọ bọ máyàn malaika lọwọ tọjọ rẹ tí pé yóò rojú ẹ yóò rojú ọrẹ gbogbo ọ̀nà tí ó bá fi máa protect ẹ ìyá lọ́wọ́ ni o ṣe wọn lọ́hùn kò kú o ṣe wọn lọ́hùn ọlọ́hùn o ṣe wọ́n máa wulẹ̀ kọ́ ọlọ́hùn ṣe wọ́n processing malaika tí ó pa gbọdọ máa sọ ni títí di ọjọ́ tí àsìkò rẹ̀ ó tó báyìí rẹ̀ bá wá tó mọ́tò ọgbà mọ́tò ọgbà ọdún ọba jòkó sí òsè sí síbẹ̀ bàbá yìí ti pa bá ní malaika ti ẹ ó ti ṣe ẹtì parí nù ẹni wọn wá jọ ga wọn òun là ń pè ní asàrà ayélu òun ni commander in chief òun wà lẹni tí ọlọ́run ọsọ pé kú yóò wá kú bẹ́ẹ̀. fàyẹ sí oṣù ìhẹsẹ̀n. yóò wá kígbé ìgbé oró yóò kígbé ìgbé tí ó kéèké ẹni ó tó jáde lọ́rùn rẹ̀ torí wípé àṣẹ ọlọ́run lòun àṣẹ ọlọ́run sì lágbára òun lọ́ fà á tí ó fi ké yóò ké kíké tí màláìka kú ọba ké. làwọlá anamọ àtàbà àbàkàwọta àlà àlàtàlẹkàlà ayíkọ. bí e bá jẹ pálọ̀hún ti pa gbogbo ayé rẹ̀ ń gbà náà. làmáàtù àná àkíkè mi sí tẹ̀sí sọ ìhà tì. ìgbé tó ké ni tọ́lá yẹ pálọ̀hún ọba ti pa ayé rẹ̀ ni ìgbé ayé ọ̀kan ni yóò sì pa gbogbo ayé rẹ̀. kẹ́bà ma gbé ìgbé òun ti bó ti wú ètò tọ́ba ti wá di pé òun sì ń kẹ̀kẹ́ malaye ti gbogbo kálógo bá ti wá kú ọlọ́run wa pèpè yóò wá pèrè. fàyàkùn. ọba mi wa sọ pé. ìyá dúnìyà. ìwọ ayé ìwọ ayé. ayé na ani haruka. àwọn odò tí ń bẹ nù rẹ ń kọ odò àwọn odò táwọn síìpù ń bẹ nbẹ àwọn anaharu àwọn akérèmọdò tí wọn ń bẹ nù rẹ àtàwọn bẹharu àwọn odò ńláńlá tí ń bẹ nù rẹ àwọn àdá ayé ọ̀dáhùn pé gbogbo wọn ti gbẹ. ìyá dúnìyà. ọbọ ìwọ ayé. ayé na asuyaruka. àwọn igi tí ń bẹ lórí rẹ tí gbogbo àwọn èèyàn fi ń kọ́lé tí wọ́n ń lò àwọn dà ayé ọ̀sán pé gbogbo wọn ti gbẹ.
يا دنيا دوايه اين امارك امارك اما جي وان كولي لانلا تي وان اتي فونو ري وان كولي وان غادون بوبو نكان ميري ميري ني وان سي لايه اوان دا يا دنيا دوايه اين الملوك اما لوبا لوبا دا وابناء الملوك اوان مو با تي وان جايي بابا وان غبا بابا وان بلايه وان جايي با ليتي نتو اوان دا وأين الجبابرة؟ أو الجبابرة أو تيوان لوين لوكولو؟ أودا وأبناء الجبابرة أو ما تاوان يوم بي تيوان ويبي بابا ديك باي ودشين كاتو ماشيلي ولو ما مينيستا إذا ما باي كوشين كاتو ماشيلي ولو ما كينيكا جوشي قالو توتين كاكوشين سيلي تبقى تيوان بام وما تاليكا نا وتو في روكوري أو يوم داورا وو بيلي بوكوما يا دنيا وأين أين الذين أكلوا رزقي؟ أبو أمام تاجي أسيكي ملاي يا مدا. وتقدم في نعمتي. توان يلو يبنو درام يا مدا. وعبدوا غيري. أما توان سينكام مي أنتين سيوزا أنتين سيبو أنتين سينسانغو أنتين سيويا أنتين سيو باتالا أبو أمام يهون دا. توان لو هنا ني ني أمام هنا لوبا أمام. أمام أنتين سيورو وان لازورو ديليا أمام. أمام دا. لمن الملك اليوم؟ ayo aso pe gugu won ti lo won na lo pa won olorun abi yo wa pele yo bi gugu aye gugu nto ku wi pe limanele molekule yo limanele molekule yo gugu eyin te mo la se laye ta lo lo la toni limanele molekule yo eyin te ma se pati pa ti si ku ta la se toni limanele molekule yo gugu da ru ko da ru gugu nto lohun ti pa won ti se si ko se ni ti o le fo won wa Ọlọrun ọba ari fẹ ni ga kọ fọhun fun ọlọrun na ni o wa oun ni o beere ni o si dahun fun re pe ni ba ilu wa ilu ko ha ọlọrun ni o wa ye pe gbogbo ọla ti mo fun yin un e ti lo tan nanu te si le gbe ma loni a je pe mi ọba yi na mo ni ọla ti be lo gbere ọla ọlọrun ni kan na ni o ma wa be lo gbere eleyi ta wa wi ta lo mo ọjọ to ku ta lo mo ayo si to ku ta lo mo ọjọ to ku ọdọ di e si lokun ni 150 lokun ni 200 years lokun ni mo kanu ti ra sayuti ngba mo calculate odun ti sayuti olohun mo kanu adisi ngba calculate e gogo to ku oju 50 years lo ma tayo fi pare yo mo ka jira emi wa wa ngba mo wa ka eri mi koko o ngba mo gbe oku 50 years ninu ti sayuti ko kale eri mi si ho pe 50 years wa iwa ibe ni tun ese wa wa disi wuki ba ma do aba wa disi ka ju won ni a ke ni kan eni ko gboro do aba disi lagbaja emi a wa ki ela pe bo la se ri kini yi mo wa le kan bi ka wa afa kan ni do yifu ni mo ni o se oluwa o seun mo dupe wa la disi ngbo 50 years ode wa la disi won ni do yifu ni ama ti do yifu na ati so yifu ni ati 50 ni ati 200 ni ati kora ko je 1000 years ko ya ho go be na ni ojo kan na ni ode ola wo so pe gbogbo nka luko ko dale ire ni aso e ma se ka ire ni aso e ma se ka o ti hu ko pe to iga ti ya da ju da ju re re lo lu wa bi sare ire ni aso e ma se ka ola wo jo da mo gbogbo àwọn tó ṣe ayé dáadáa wọn ń bẹ lọ́wọ́ o àwọn tí wọ́n sì gba ayé jẹ́ ń bẹ lọ́wọ́ o àwọn tí wọ́n máa pa èèyàn tí sì gba pípa bàbá kan ní nǹkan bíi 2007 òde báyìí náà láwà níjọ náà 2007 kí n lè gbàgbé àwọn àlóde ni wọn ń sọ fún àfà tó ṣe wáàsí wípé káì gbogbo wáàsí tó ṣe ń èmi ló ń fi wáàsí wọn bá wí ẹyọkan tó ṣe máa náà nù ọ ní ṣe mí máa ẹnìkan wọn bẹrẹ káì má bẹ mí wọn ń sọ gbólóhùn gbẹ ó ní àfà lè pààyàn ní bẹyàn bá jẹ àfà ọgbọrọ lè dáyà pa àfà tí bá ń bẹ tí ọba lè pààyàn kì í sàfà àwọn yẹn wọn bá fóun wáàsí gbẹ àfọwọ́ àti sinna wa ń se báyìí pé dákun ẹ nígbà tí wọn náà dára ẹ lójú bó ti láṣẹ máa nù un káfọwọ́ àti ọ aṣọ fóun náà wípé ìwọ́n ò ní sèmí bàbá sì wípé ẹjọ́ náà fọwọ́ àti ọba gbayì àbá fọwọ́ àti fi sọ́dọ̀ ọlọ́run
emede baba won gan ni o wa lo ojo na sule bawo lo se wa ku agbo re tin se lokan o dele ni mfa gboro nje won an fowo tu etutu wa gbo o ti tani baba yi agbo wa ro pota di oja ni olorun ni ki malaku ni ma wutu le won ko sara agbo agbo ba tadi ko si ma kawo eyan to ke baba gba o gba le kan o si wo se le kan na o si ku be ohun to ni won opa yan ti olorun wa pa won na ti ire ni a se o e ba a je ko rawani ma bo wa e ma se ka bo ti hu ko pe to iga e daju daju re lo lu wa bi sare o de aki awon eyan pataki ta wole yi baba wa ta se ali je orugo alaji wa muti alaji wa muti allah alaji wa misbahuddin alaji misbahuddin saji misbahuni aji muti uni olohun ni je pare olohun ni je pare oni di kun oju eyin oni di kan ni wo eyin olohun eni olohun ba ti pataki nu aye ba ti ri e ma pe pataki ni eni ti o si je ngaga ko ba sanra awon yo ti mo ayipo kan sanra ni o si ngagiri nbe oba to gbe yin kale bayi to yin se yin be e wa wo last go wa si e si farabale gugun tolohun da o ma farabale fun yin amen e si amen le kana amen aji wa abdurrahman iya da da o fe ran mi pupo abe baba ta se pupo ara awon ti ma gbo wa si ataye se ni a ta ma gbo wa se ba ta se ja tori fe un na lo je mi na o le di pe mo gboro de yayi ife wa la bi baba je pe ti bi be loni ife baba gboro de yayi ife baba gboro de bi loni bi ba ju mike le nisin baba ju mike le nisin pelu ogun orun ede ni lohun baba lo se ede nu bala ma sa wala na mahamma bala wala je nabi wa mahamma olorun ma jo pare o olorun ma je pare o o tun sale kun ore yin ju bayi lo o sale kun ore yin ju bayi lo oke ya wa nimatallah oke ya nimatallah gbugbe eyan ma ya olorun o je ma se rire albarka ya to bi yoran yin o albarka ya to bi yoran yin ola yo si ni koni wale ola yo ni wale lele e ja se ami meta fun wa be amina amina amina